Awaya tiwa fedalase, tiwa fesoro kosi mase, tiwa fesa dua kose, uri oka uri erinalo, pelu oluguna si findayi. Teba fedalase, tesi fesoro kosi mase, tetun fesa dua kose, Sunata nabi ni elu awon ona tanabi la ni emorile okan soso olohun ni nbe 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 ko ma si ewe ko ma si edo ko ma sawure ko si gbekude ko ma si ogba ko ma sabuye ni pa kadara tolohun seto lori araye o ma dama la ilaha illallah okan soso olohun ni nbe la ilaha illallah okan soso olohun ni nbe emi o ni ba wa se boma emi o ni ba wa se boma mo ni gbe bẹ̀rẹ̀ sínsìn ààrẹ bọ ni. Èmi ò ní bá wọn ṣẹ̀bọ mọ́. Àrìmọ́lẹ̀ṣẹ̀ ààrẹ bọ ni. Èmi ò ní bá wọn ṣẹ̀bọ mọ́. Àsokọ́lẹ̀ṣẹ̀ ààrẹ bọ ni. Èmi ò ní bá wọn ṣẹ̀bọ mọ́. Mo ní yí yẹsẹ wo ṣe ààrẹ bọ ni. Èmi ò ní bá wọn ṣẹ̀bọ mọ́. A ní o ká tájà ṣe ààrẹ bọ ni. Èmi ò ní bá wọn ṣẹ̀bọ mọ́. Mo ní o ká kú sanrin ààrẹ bọ ni. Èmi ò ní bá wọn ṣẹ̀bọ mọ́. Torí sebele lẹ́nu ṣe ààrẹ bọ ni. Èmi ò ní bá wọn ṣẹ̀bọ mọ́. Gbètú gbètú ń kọ́ ààrẹ bọ ni. Èmi ò ní bá wọn ṣẹ̀bọ mọ́. La ilaha illallah okan soso olohun ni nbẹ. Èmi ò ní bá wọn ṣẹ̀bọ mọ́. Èmi ò ní bá wọn ṣẹ̀bọ mọ́. Mo ní ìfúnpá ń kọ́ ààrẹ bọ ni. Èmi ò ní bá wọn ṣẹ̀bọ mọ́. Àti wípé ó ń dè níbàdí ààrẹ bọ ni. Èmi ò ní bá wọn ṣẹ̀bọ mọ́. Mo ní ọ̀sun oṣoògbó ààrẹ bọ ni. Èmi ò ní bá wọn ṣẹ̀bọ mọ́. Àti wípé agẹmọ níjẹ̀bú ààrẹ bọ ni. Èmi ò ní bá wọn ṣẹ̀bọ mọ́. Mo ní oṣoògì yẹn ń kọ́ ààrẹ bọ ni. Èmi ò ní bá wọn ṣẹ̀bọ mọ́. Torí ọ̀sẹ̀ àbọ̀kẹ́ ààrẹ bọ ni. Èmi ò ní bá wọn ṣẹ̀bọ mọ́. Mo ní òkè Ìbàdàn ṣẹ̀ ààrẹ bọ ni. Èmi ò ní bá wọn ṣẹ̀bọ mọ́. Mo ní pípẹ́ ṣẹ́gẹ̀ ààrẹ bọ ni. Èmi ò ní bá wọn ṣẹ̀bọ mọ́. Ọ̀sẹ̀ àwẹ̀ bí Fàlàbọyún ó ti dájú pé ààrẹ bọ ni. Mi ní ṣe bẹ́ẹ̀ ma ọba láwùra. Wá foríjì ni mo ti túbà. Mi ní ṣe bẹ́ẹ̀ ma ọba láwùra. Wá foríjì ni mo ti túbà. Egungun ṣíṣe nílẹ̀ Yorùbá. Àṣà ni ṣùgbọ́n kò bẹ́ sí mu. Sango bí bọ nílẹ̀ Yorùbá. Àṣà ni ṣùgbọ́n kò bẹ́ sí mu. Ìfàdídà nílẹ̀ Yorùbá. Àṣà ni ṣùgbọ́n kò bẹ́ sí mu. Ìkúnlẹ̀ kíkí ni nílẹ̀ Yorùbá. Àṣà ni ṣùgbọ́n kò bẹ́ sí mu. Jìtàpín ni máa ń fa Láboyún.
sani sugbe ko besin mu. Eboni eje akiyesi. Eboni eje asora fun. Eboni eje akiyesi. Eboni eje asora fun. Osun osogbo nile Yoruba. Eboni eje asora fun. Ifunpa nko nile Yoruba. Eboni eje asora fun. Onde ni badi nile Yoruba. Eboni eje asora fun. Sebele lenu se nile Yoruba. Eboni eje asora fun. Asije abiwere nile Yoruba. Eboni eje asora fun. Ose awebi nile Yoruba. Eboni eje asora fun. Biba won gbe yose nile Yoruba. Eboni eje asora fun. Eboni eje akiyesi. Eboni eje asora fun. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. A'udhu billahi samin alim min ash-shaytan ar-rajim. Bismillahir rahmanir rahim. Aki gbogbo eyanma ya wa ninu esin ti e wo wa ka ti la balaye. Aki gbogbo eyin gbogbo ya fa wa te gbo wa ka kiri all over the world. Ti ori eto wa ni aro tele abele won bala eti afewu le ni ki olorun bala ko le ko si wa lafani eri wi pe lati bi enu jo meta kan seyin ni gbogbo wa gbogbo yin te ko wa pe se baba wa yin se won ma wa so ma wa so ma da wa te so ma da wa lo alhamdulillah tori aro wi pe ti a ba so wi pe agbalagba fa nile Yoruba le ni okan gogi ni baba wa labi ni je alhamdulillah e de ri pe topic wa nigbati ale poster sita akosibe bi pe kini se afa topic yi o je kan to ya si pe o se pataki lawujo wa ti gbogbo yin ti e ba ma wo program ni daada a ma n tẹnumọ n bẹ wipe awọn ta n pe laafa lele nibo la ti n ba wọn awujọ owo lo jẹ ka ti ba afa a wa gbe gbogbo wọn lọ sọdọ awọn baba wa awọn baba sheik tabide abẹlẹ ọba la afisogo la kọlọ jade igbe ọba alọba wa lọrẹ ni ọrọ tó pẹ bá a sọ láàárọ yìí gbogbo wa ti a ba ti n wọlé gbogbo àwọn olóríire tí ẹ bá ń gbọ wa ẹ bá wa ṣí ẹ program sí gbogbo onugbu gbogbo àwọn tí wọn jẹ àfàyànyẹ nílẹ yorùbá kódà àwọn tí wọn kì í ṣàfà ẹ bá wa ṣí ẹ síbẹ torí mo máa ń sọrọ kan lórí program wa wípé gbogbo ẹyin tẹ jágbàgbà fún àwa nílẹ yorùbá lénìí ọlọjà rí yín pẹ o anabi muhammad anabi ní gbogbo yín pátápátá ni adaran jẹ wọ́n sì bí wọ́n bọ̀ wá bí ń léèrè bó ń kálukú bẹ́ẹ̀ bá ṣe dá ẹnẹjẹ̀ sí sallallahu alaihi wasallam gbogbo yín bẹ́ẹ̀ ṣe wà láyé yìí àwọn òdodo kan wà tó yẹ sí pé tẹ bá sọ nígbà tẹ́ ẹ̀ bá sí láyé òdodo yẹn yóò máa rinlẹ̀ lọ ni títí láíláí kọ́lọ́ bá wa kẹ́ bàbá wa oníwàsí àgbáyé tá a bá ń ṣe program a máa sábà gbé lẹ́ṣọ̀ọ́ bàbá oníwàsí àgbáyé gan kódà tó fi dé bàbá wa ṣe kà mọ́lẹ̀ alhadabi a máa lo lẹ́ṣọ̀ wọn torí ọ̀rọ̀ tí wọ́n sọ lánàá ó bá ìgbà tá a lò yìí mu làfiwá ní ọgbà bàbá wa sheikh tajudeen alhadabi ọlọ́dàrí pé bàbá torí ìgbà tá a pè yìí mú òbí tí bàbá ó sì dá wa lóhùn bàbá dẹ̀ dá wa lóhùn pẹ̀lú àpọ́nlé alhamdulillah so ní tọ́pìkì wa kí ni ṣáfa tí wọ́n bá ti wá bá wa ti tọ̀rọ̀ yìí tán
awon ayi te ba ngbo wa boya bi ilani sebeti simeta a gba to wole so a gbe kin lo so baba wa ni si bayi lati ba wa ti topic na pe kini sha afa glawojo bismillah assalamu alaikum wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh bismillah arrahman arrahim inna alhamdulillah نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور انفسنا ومن سيئات اعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له واشهد ان لا اله الا الله واشهد ان محمدا عبده ورسوله يا الذين امنوا اتقوا الله حق تقاته ولا تموتن الا وانتم مسلمون يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما أما بعد فإن أصدق الحديث كتاب الله وخير الهدي هدي محمد وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة السلام عليكم ورحمة الله وبركاته وعليكم السلام ورحمة الله وبركاته تو أتوكل على الله الحمد لله ألم تقل لي فسق السعودي يوتوري ti se mo se atuko fo bayi ona je mo ni pe awon kan o waye nde ko na ni o da won ise ti wa se ni pe lati ba pe si won olohun lori to na ni ti fi o no ro la ibi afwahi a'udhu billahi minash shaitanir rajim بسم الله الرحمن الرحيم يريدون ليطفئوا نور الله بأفواههم والله متم نوره ولو كره الكافرون àmú ọlọ́run gan náà ò ní í gbà ọ̀hún ò ní í gbà òun ẹ̀sìn wọn yóò dì tó bẹ́ẹ̀ ni ìyẹn ló fà kó jẹ́ pé ká máa rí àwọn òṣìṣẹ́ kan lórí iṣẹ́ kan kó jẹ́ pé àwọn náà ni wọ́n sì ba iṣẹ́ ọ̀hún jẹ́ kò yẹ ká rí iṣẹ́ mọ́ kó yẹ kí iṣẹ́ ọ̀hún ti pòórá tó bá ti ń jẹ kó gbé dúró náà wọn bàjẹ àmọ tó ń gbọ́dọ̀ ti ṣàdéhùn ìgbà tí wọn pè wá fún ìbánisọ̀rọ̀ yìí tí wọn sọ pé àkọlé ẹ ni pé kí ni sí àfá ẹyin tẹ mútọpíkì yìí ẹ mọ̀ ní mufa ìtọ́jú sẹ lásìkò gẹ́lẹ́gẹ́lẹ́ nìyí aláhu akbar kí ni sí àfá ọ̀rọ̀ yẹn yóò tọ́ ọbẹ̀ púpọ̀ yóò kọ́kọ́ bẹ̀rẹ̀ lórí pé kí ló ń pè láàfà ẹ̀ńtà fẹ́ béèrè iṣẹ́ rẹ̀ ó yẹ ká kọ́ mọ̀ náà ṣé ẹni tí a fẹ́ wáṣẹ́ fún yìí tó ti wà tó ti tó kọ́kọ́ exist náà àlẹ́wọ̀ yúntàt má là yúntàt là yúra láwù amẹ̀ ẹni tí ọ̀fẹ́ kan exist tí ọ̀fẹ́ kan wà tí ó wà hàgà iṣẹ́ ìwé fẹ́ ṣe ṣùgbọ́n tí a bá ti ẹ̀ wípé ẹni yìí ń bẹ̀ ọ́ ìdàn má àmẹ́lò ìbẹ̀ láti mọ̀ pé ọgọ́rọ̀ àwọn tí ń bẹ̀ ń ta ní ìsinmi iṣẹ́ àfà lèlẹ́ a máa retí iṣẹ́ àfà lọ́dọ̀ wọn babaláwo ni wọn babala tó tó wọn kọ́kọ́ ń já àwọn ọ̀sàfún iṣẹ́ àfà kẹfẹ yàfún náà amẹlẹlẹ ó lẹmọ nígbà tí mo ń sáfà akí iléeṣẹ yìí
kọlọ jẹ ki ẹ ma tẹsiwaju amen bi abasela dua ugabe bi abana ti sa dua iwaju le ma lo pe gbogbo n to so pe opopo ni o fe ma gbisita ise ku ni yo ma se ku ko si gba kankan ma mi faman wa ma mi yaumi udifa sayhi ila alhaq illa an yakuna hadira ta la fi kan soro opopo in kan yo kini o yo ma wa ni pe opopo ni se kini o oni ni je ko ni o to ma be ilé-iṣẹ́ náà mọ́sí òdá àwọn àmì gbogbo àwọn afá náà tó ń sòdòrò láyé ọlọ́run ṣàṣẹwà kù àmì náà pàdùkùn ló bọ́ yìí àmì ẹ̀yẹ́ ká bẹ̀rẹ̀ báyìí àyẹ̀wòlà bá àhúrọ̀ tuat ìlọ̀lá àṣọwọ́jà هم الدعاة إلى الله عز وجل. تبعي كنن كي أفا. أما أفا لتبعي من كبي لو أدوبا لكي أولاتي أولاريكا. وما كبي لو بي كتا أولوما. أما أفا. العلماء المقصود بهم العالمون بشرع الله. أما أفا. Tabakwe awa fa awa fa ide afa ide afa nile yoba ide iwa boya lati nu ide tapa aima laruba wa kuma tunu change won ti awon kan lo ti won lo yan lo le ti se àwọn afá wọ́n á fi alifa lam bẹ̀rẹ̀ wọ́n fẹ́ sọ pé àdúàfá wọ́n á ní àdúàfá àdúàfá àdúfá àdúàfá àwọn ọ̀lẹ́ àwọn ọ̀lẹ́ ni wọ́n fi máa sọ pé ọ̀lẹ́ ń tẹ̀lá àfá lánàá ó jẹ́ lónìí tí bá ṣe pété yìí ti máa nu ọ̀yá wà tó ṣe sí ká má pe àwọn afá ní afá ká má pọ̀ ní olùmọ ẹ̀sìn olùmọ ẹ̀sìn olùmọ ẹ̀sìn bóyá àtìlẹyìn ló ti wá drive lànàdìrì léyìn kẹta ni pé nítí à ń pè ní ulama àwọn onímọ̀ àwọn tẹ́bàmọ ẹ̀sìn ọlọ́run ti ń pè ní mímọ̀ kì í ṣe ní ọmọ fálàkì kìí sẹni tọmọ ìsábì alẹ ulama alẹ alimuna bisẹrẹ ìlà ìfẹ pẹlú àfà náà tó bá ní mọ pa ọlọrun wàlímọta fàkìhùnà fìdí àwọn tí a gbẹsìn yìí tá a bí wọn léèrè báwo là á ṣe é sẹsìn tí ó lè sọ gbogbo tí ń gbọ wa ẹjẹ fún yín ní kọ ìdà kan sìn tí ẹ máa lò fẹ́ nìkẹ́ni tẹ́ fi máa mọ̀ pé eléyìí àfá ni eléyìí sáfá lórí programu àwọn tí wọ́n ń pera wọn láàfá ẹ̀yẹ lọ wá kwẹ́sàn tó jẹ máa gbọ́ yẹ́sìn bíi mẹ́ta ẹ̀dùn sí pé àfá bọ́rọ̀ bá rí báyìí mú ẹ̀sìn bò láṣẹ ṣe yóò dáńtì yóò ṣàǹkù kò ní dàwé kò inú ọkọ pààrọ ẹ lé kó dákẹ inú ọkọ pààrọ ẹ jẹ kó fèsì lé ẹ mọ pé àfá àkọlélé ẹ bá ti wàá lo dáhùn dáadáa ìwé ọkọ àfá nílé àpẹlẹyìn ganan ẹ ti mọ pé àfá ni kẹ tó bí alẹ mọta fa kí múna fi dé. wàlẹ̀ àmìlú nàbí ilmihim aláhùdá wà bá sí irọ́. àlà sọ́nà tẹ̀rọ sólè láyé sọ́lọ́lá àlẹ́ sọ́lá. àwọn tá n ká alẹ́ yìí ẹmu sọ́wọ́ yìí lọ́wọ́ wa ìjẹ́ ń pè láàfá náà ń sọ yẹn. àkọ́kọ́ ni pé àwọn tó bá ní mọ̀ pa àṣẹ ọlọ́run ẹlẹ́ẹ̀kejì àwọn tí wọ́n bá gbàgbọ́ yéyé tí wọ́n gbàgbọ́ yẹ́sìn yìí tí kéésẹ tó ń lo ìmọ̀lẹ́ tó ń sọ ara kí pẹ̀lú ohun tó kù o ìléyìn ọ̀sán tó ń lo ìmọ̀ ẹ tó ń lo ìmọ̀ ní ẹ tí ó ń lo ìmọ̀ aláhùdá wàbàṣẹ̀rọ̀
ti fi ona ma lu ima ti fi bashiro bolo ba ni ki o lase ma o ti se re lu ima la fi ni ima yo ma lu mi je di lu ki ni o ala sunnati rasulillah sallallahu alaihi wasallam ilero ilero ito bi gboro ti mo lo ni pe gbogbo alu bi bi asi won sare pada nisi sino sura won sare nisi mo wo ga wo kalana abije tasa mo wo mo ti gba won ye ti ma ti pe oga won e ti men ti mo so pe eni ti ba le to ju nisi mo ko mo no eh eh awon mi le ju lojo ori si won lo si la jaji so oga o wa so ni lo oro re wi pe won so pe awon kan la lu sunna sa won ni sa lu sunna ni ah awon e ba won kiro ah ya o bai o na ti di ko se so pe won awon ko se sufi o se kiro ma wal amiluna bi ilmihim ala huda wa basara e ba lo imare lo jona na bi la fa Ha. Sallallahu alaihi wasallam. Wasalafil umma. Ati awon eni saaju ninu ojo yi bi a se lo je pe lafa. Aha. Atta'una ila Allah bil hikmati allati wahaba Allah iyyaha. O wa fi hikma, o wa fi hikma lo imo ye. Hikma wo t'Olorun yonda fun wa. Won lo. A ma disi Olorun bi hikma ni. Olorun anabi na pelu hikma ni. Awon afada so yi egbon to lo so bismillahir rahmanir rahim wa man yu'tal hikmah faqad utiya khairan katira la yadhakkaru illa ulul albab ara sono quali nino so che babura aya 269 ipe wa man yutal hikmata eni to lo ba funi ikima faqad utiya khairan katira ha olo do ni la la feyin e ba ja ba funi ikima folore e wa gbo ti ma ikima la ro yi aha e ja ba funi ikima ati funi ati funi ore la Olorun wa ti so ni sele ayo. Wa yadhakkaru illa ulul albab. Eni ko wa ni ma ikima yi la ka ni ma. Eni ko si ni ma ikima yi so re o la ka ni ma so re. Ita ko ni ikima. Al-ilmu wal fiqh. Al-ilmu wal fiqh. Kan ni ma ka ni kankan. Wal fiqh ka basi yi ma. Gbogbo ni ba ni ma. Ti n so lọ́wọ́ tí ọ̀gbẹ́ sì ma kò sí ikima lọ́dọ̀ rẹ̀. Fahada hada falirulama hubi hada ta'ari humu du'atu badaha walirulama hu humu warasatu li anbiya wal anbiya humu du'atu fa ajdaru man yatasaddaru da'wata ba'da al-anbiya wa qad inqadat an-nubuwwatu wa intahat humu al-ulama. Wọ́n ní pẹ̀lú bẹ́ẹ̀sì ta ṣe. Pẹ̀lú tààrífù ká ṣe pé àwọn tó ń jà àfáàní yẹn a sì ní pé ibẹ̀ láti wá mọ sí àfáàsì iṣẹ́ àfáà wá ní pípé èèyàn sójú ọ̀nà ọlọ́run gbàdáhàtà pípé èèyàn sójú ọ̀nà ẹ̀sìn ọlọ́run ní ọ̀nà tó kọjá òye ẹ̀dá àwọn àfáà wọ́n mọ èèyàn pè sójú ọ̀nà ọlọ́run tí wọ́n bá pàdé ẹ̀ lẹ́sẹ̀ títì. Tẹ́lọ́ pàdé inú mọ́tò wọ́n jọ jókòó pọ̀ wọ́n bára wọn ní òde wọ́n bára wọn ní everywhere in the world tí wọ́n wà wọ́n lè ìdáwọ̀ ní jẹ́ tuntun sí wọn ìsọ̀rọ̀ wọn ìwòye wọn ìṣe wọn gbogbo kẹ́lá ń ṣe pátápátá wọ́n fi ti dáwà lọ ṣé onídáwà tí ń jẹ́ àfà. Àwọn ayé tó tún máa pèsè lọ ojú ọ̀nà ànàbí. Rárá, rárá. Ẹ bá ti rí ẹni tí bá tó pèpè lọ ọdún míì kì í sá àfáà wá. Ẹlẹ́kẹ̀ẹ́ kì í ṣe iṣẹ́ àfáà kì í ṣe ẹ̀. Pẹ̀lú lẹ́yìn, wọ́n láàrín pé àwọn àfáà ni wọ́n jogún àwọn ànábí ọlọ́run. Àwọn ànábí ọlọ́run ta sọ àṣọ yìí sàn pé olùpèpè ni wọ́n. Olùpèpè ni ẹ lóòótọ́. Àti pé tí àfáà.
kuni koja nkan meji tabe so tabi ti eni to ba ma ro gbo yin o ti mu jade no ta seyin to ta wi le ye ise afa o koja meji o le ti ba ta so yin ala ko ko ni ki won ti keyan ni ni na ko ni ma ele keji ko wa ma fi pe pe sugbon lo lo ba tan ise afa o koja meji yen ise afa o koja meji yen sugbon ile yoruba ọpọlọpọ ma se ni isin pe ah ni wa ni se afa o koja meji yala bi nko afa ko mo nki fun wa si aja baba labi nko aja baba labi aja baba labi ti won de si gbogbo eyan hey eh dabo ni kini ge jala jala bi ituma eni e aja baba labi ti won wa mo de si gbogbo eyan fe mu gbogbo eni ti ba n ta so moju ti n ba ofiisi ti n dalejo lohun ise afa ko ise afa ko ise afa kakoni ni wọn kò fẹ kọ ìmọ ti wọn náà lẹyìn náà wọn ma wá lò ó wọn bá kọ tán nínú náà sì ni kí ni ká máa kọyàn ká máa gbẹ̀yìn jọ lọ́lọ́run so torí bẹ́ẹ̀ a sì pé àwọn tí a bá pera wọn láàfáà àwọn n tí yóò máa ṣẹlẹ̀ lọ́dọ̀ wọn náà ni dáwà tó bá ní agbẹ̀yìn ànábì ọlọ́run àwọn ànábì ọlọ́run lè wá ṣe nǹkan mí ìláyé ju dáwà lọ ìjẹ́ ànábì ọlọ́run kẹrì yé o ti tán lókè bẹ̀ tàbí wàá kò lójú lójú sẹ́ àwọn afáà yìí àwọn afáà ló kù a wà sọ àwọn àdí tó fi jẹ́ pé àwọn afáà iṣẹ́ wọn kọjá méjì yẹn ní mà àti dáwà alákọ̀ọ́kọ́ tó bá kọ̀ọ̀kọ́ kíkẹ́ àwọn ẹni tó bá àwọn ẹbí ọlọ́run. wàl àmbìyá lámú yìí wàá rí sùn dírí hamá wàlá di náà rọ. ìdánmà wàrà sún. àtàlẹ́ ìmọ̀. àwọn ànábì ọlọ́run ni àwọn àfa àjogún àwọn ànábì ọlọ́run lè fogún kankan sílẹ̀ ju wọ́n fogún pọ́ùn sílẹ̀ wọ́n fogún díríàmù sílẹ̀ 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 ìyẹn pé wọ́n fi dọ́là lẹ̀ lówó wọ́n fi rìyáàdì lẹ̀ wọ́n fi pásítà lẹ̀ wọn fi náírà lẹ wọn fi ẹnìyàn owó lẹ fáwọn tí ń bọ lẹyìn wọn kan jogún ju ìmà lọ ìmà ni àwọn ànábì ọlọrun fi ilẹ lógún fáwọn àfa. wà dá wa tu iná máa tẹkú lóbi ní ìlmi. nígbà náà tó tó mọ̀ ní wá fi ilẹ̀ yìí a wá lè ṣe dáwà láì rí mà. a lè ṣe dáwà láì rí mà. a lè ṣe dáwà láì rí mà. fàálù ìlmi humu duat. àwọn tí wọn bá ní ìmọ̀ iṣẹ́ wọn ní kama gbèsè lọ́dọ̀ náà. àwọn tí wọn bá ní ìmọ̀ iṣẹ́ wọn ní kí wọn ṣe kí ni o. kama gbèsè. ó bẹ̀rẹ̀ wá pé kí ni iṣẹ́ àfa àtọ̀tọ̀ dá wa ni. àmọ́ bá ṣe ń sọ yìí ẹ máa pé inú pẹ́sà tí a retí ni pé nígbà wá ní. ìmọ̀lẹ̀ kan àti dáwà ni ọ yẹ kó jáde nù pẹ́sà tí wọ́n béèrè pé kí ni àfọ́ ọmọ wa jẹ. kí ni àfọ́ ọmọ wa jẹ. tí àbá rí ti pẹ́sà ọ yẹ kó wà bẹ́ẹ̀. ìdá àfọ́ ọmọ wa jẹ àwà sọ. ibi tí kò tó bẹ yí wọ́n ni wípé láìpẹ́ ìyọ̀rọ̀ kan ṣẹlẹ̀ náà nígbà tá ní káwọn yẹn máa sọ òkú bí ìyàwó mọ́. ìkẹ́kẹ́ wá pèrè tó kó wọn lọ́yẹ̀ tí ẹni ẹni ń pè pé bàbá ẹni tó wáyé pé oní kí wọn fún wọn oní ṣèkínní kan fún wọn ṣé kò ní jẹ pàtàkì wọn tó gbóògbé olókùú wọn á sọ fún pé àbí ẹ má jẹun ẹ jẹun má la ṣé tí ó jẹ má la bó sì lè máa rí iṣẹ tí àwọn ẹni ìṣáájú náà ṣe àmọ lẹni tí àyè bá gbà ní ń wà á sọ ìdí ń sọ ìdí tí sẹ ń fi wá di ti àwọn èèyàn kóra rẹ táwọn èèyàn kóra rẹ wọn tàka ò sí sẹyìn pé tí wọn gbà sá padà sí ibú tí wọn wá padà bí àdáwò sí ara irọ́ rẹ sí tí àyè bá gbà mí lé ní ṣáàdà bá mẹnu bá alákọ̀ọ́kọ́ ni pé àwọn àfa ní dùnkún àwọn ànábì ọlọ àwọn ànábì ọlọ òsìkú kankan lè ju ìmọ̀ lọ kò lè sí tí màá bì tú dáwà lọ àkọ́kọ́ nìyẹn ẹlẹ́kẹ̀jì. àlè rẹ̀ làmọ́ hùmùkú jà tó lọ́ọ̀
Abana, I want far, or a kid, you know. I want far, none near your Lord looking back. Luya Meda. والحجة لا تكون إلا على لسان داعية بفكره وبعلمه وبقدوته. أوا أرجاري ترى سكيل الدنيا وداو ليدي كسلة وليدي وليدي جاري الدنيا ها وا ودك بسطون السلا. أوا تبان كل سطون السلا بلو أبوي السلا بلو إما السلا بلو ki won esira won ni oluko si ni faraye ibiti ka wa ni sin ye gugu awa fasi authority de la yin sin se be se ri so ye ka kan ke yan to to yi bayi allah se ka we to to yi bayi be be se ri lawo ne be ni tin ja fa le nto ma soro olodun lenu ini ona ma wa lo or melo o ti meji eleketa awon eyan mo wa gba imo ton so yen ati aworan re sodo won mo wa jo so ye ka yo jo yin pelu ori ta ba lo yin ori gige imba de fi ba lebe akeke kepe a ibi e ba ja yo lo yo le o pe lojo na esin islam ta wa yi o ko si ajo ko si anbi o ko si anbo mole o ko si anso moke o bere o si o babara oni ma se ye o ko si na islam ta wa yi o akemba na lati bi odun bi yogbodun ha lati pari mo asoloro akemi keu anu kolore ha anu kolore ha be ba mo ti je bo awa la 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 gbogbo seyin na le bo allah o wa de be ni se bi o de be si o de be e wo ya awon eyan tin soro e wo e de wo odo awon eyan tin gba soro oro kan se le ni le yi le yo bayi ti oba kan so gbangba oba kan o la mo le wa de oba n derai bi se o o ja ma awon eyan tin ba ye je o wa gbe kari awon afa ti e ba gba lori ma so yen insha Allah asole me ba na iyo ba fali ulama hum ajdaru nas bi da'wa bal be asapa chan le to ti da'wa wa fa ni je ka do ani re pe afa go le ti afa dugo ti se da'wa lo nse ki la pe da'wa bi pe ko jono olodun pe ba si kinu re ba si ba we re ba si zakari yi bo ku ba ku ba se si re basi ti gbore si won se atade bi ki won ti debi o si won so be se se ku bo be fun yi allah le ke go yi eh le ke go yi eleketa salisan al ulama hum alul hil wal aqd fil umma wa hum ulul amri alladhina tajib ta'atuhum kama qala ghayr wahid min as-salaf fi tafsir qawlihi ta'ala eleketa ro awon afa awon ni eni to leto lati so fun wa pe ni a se eyi ni a ma se awon ni o ma tun kan anye si ma din kan awon afa ni ma tun pe e tun Allah akbar anye si ma pe e di Allah awon wa si oro igbo eh won si gbo won si bi boya anti ani ka fa omo tu eh ni o ko obi ato to ti a jo fe ara won ah kan tu waka won si bi ani ka fa omo di oni obi ti o ready ati fe oko kan oko kan o fe fe ya o kan e di won po o di won fe awon tu lasi kan tu lasi okay is it come get your muscle down there you go here five boy ya dem move Allahu nasir Allahu tin basi bi nisba lati ma e bi a mi ma o Allahu aka bi ni aka aka bi ah ma e ba ka bi ah ma ka aka di kula ma aka di aka di kula ma e ka ri e na kai aka di mun ti e nkan ri o sugba aka di ah aka di eh lati bi akidu ni ati yo Allahu mo ma fi deyan ba ni
oyun won de o su mesan lo no ma ka bi ma odun meta won ni bi ti o se ninu fi bi awon alu bi bi a bi suna se de suna lo gba yire lo awon lo wa lo wa awon awon so so bo ma ti kasikaru si ni si anje no to lo du si be yo yo du da lo se eh so awa fa ni en leto kansu kanti fi umma la ga yi la ujo awon ni kini o awon ni awon ni awon ni la se kan ma pase kasi ma tele won kasi ma tele eh bibi ni ke te la wa fa awa fa wo awa fa re la nso o ha o ko tin be tari si baba tele ti e ba o ha awon ti a soro yi lati bi tumo aya olorun ta fe ka yi ba wa saju re pe teni won olorun olorun so nu ba ni pe ati allah wa atiur rasula wa ulil amri bi olorun ni eyin yen tele won olorun e tele ojise mi e tele gbogbo awon alase ninu yin gbogbo awon fa ogboro wa fa ni so ipe awa fa ni won ba wi eh won fa ni o ke o tele de yo ba te la fa ta jo so wa tele ha de a sugbe o wa ku pe bu la ti la fa ha ta ku lo ki las ku yi o ba ko ki wa se ta ni lo ki won ke ka bayi wa wa jẹun ló tọ́ máa lò. Kí sẹ́lẹ̀ tó sẹ́? Kẹlẹ̀bà ní ẹgbẹ̀rẹ̀kùsẹ̀. Ẹbà ẹ lọ lò. Ẹbà ti bù sómi. Iná ọ̀sẹ̀. Yóò sì dáwọ́ nítorí tọ́. Bùkà iná sẹ́. Lọ àfa ìgbóná o. Kì í bá ti ni o. Àbí ẹ máa lọ nǹkan ń lò ẹ bá ń lò yín ẹ bẹ bí wà ẹ tó dẹ̀ fẹ́ sùn tí gbogbo rẹ̀ fún mọ́ra ó lè bú lé pílọ̀ tó tọ́ lẹ dẹ̀ máa dẹ̀ balábẹ́ àjànú ló fi bẹ́ẹ̀ àjànú ni kájí ká wá fẹ́ gbà lọ nìyẹn láti máa gba owó olówó dúkìá lọ ta mọ́tò rẹ nísẹ̀ ọ̀rọ̀ mọ́tò ní 5 million. Lọ́ọ̀dún tà ń bá ìjọ ní 3 million máa kúrò. Wọ́n ti kó lé nìsín àtìlẹ́ẹ̀tì kílẹ̀ tó sún wa ti ní 37 million. 3 million. 37 million. Èwe rẹ̀ pẹ̀lú àwọn lọ. Lọ́ọ̀ ta dànù. Pẹ̀lú fífi nǹkan banú fún káfí lọ́yàwó ẹ̀. Tí è ta dànù. Mo lẹ́wàá bàjá. Náà. Kọ́lá Mujahid hún ulu ni ilmi wa fiki. Àwọn afa ni sọ̀rọ̀ kó sọ̀rọ̀ ẹ̀ka. Wáyé. Àwọn afa ni wọ́n ti sí. Ẹlẹ́kọ̀ọ́ yìí ni ẹ lọ́ọ̀dọ̀. Rọ́bì Alibulama hún ulu tamanuna alama sọ́ọ̀lì ilúmọ̀tì alìrúfùmá. Àwọn afa àwọn lẹni tí ó yẹ káfọ́ kan balẹ̀ sí láti rí àǹfààní lára wọn fún ìjọ kódà kì í ṣe àǹfààní wẹ́wẹ́wẹ́ àǹfààní ńláńlá ni àwọn àfáà súnà máa ń ṣe ara yìí. Mo ṣàlàyé sí wọn fún wọn. Ọ̀fẹ́ sọ̀rọ̀ wọ́n láyé bí ó ṣe sọ̀rọ̀ yẹn tí òfin ní sọ́ọ̀t pé bọ́lá ń ṣe fẹ́ ni ó sọ̀rọ̀ rẹ o. Ìyẹn ni ìjẹ́ kí èèyàn ó gagagaga kó di pé yóò tọ̀ wálé ẹ̀ka náà wọ́ẹ́. Àwọn afáà ń ṣàlàyé láti wà tí èyí bá ti bẹ̀rẹ̀ ayé ní bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ làwọn afáà ti ní sẹ́lú yóò pé ọmọ kan fẹ́ wá sáyé o látara bàbá tí ó bímọ ìyá tí ó bímọ ni àwọn afáà ti bẹ̀rẹ̀ sẹ́lú yẹ ọfẹ́ láyà wúwà ìlọfẹ́ ọfẹ́ lọ́kọ wúwà ìlọlọ́kọ ẹ fẹ́ sọ̀rọ̀ ọmọ báyìí lè ṣe sùn ọmọ náà ọdún olóde báyìí lè fi máa ṣe ẹ tún bú tán báyìí lè fi máa ṣe pẹ̀lú ẹ iṣẹ́ àwọn afáà nìyẹn iṣẹ́ àwọn afáà nìyẹn kìí ṣe àwa ń lòdì èyí ló lòdì òkè máa lòdì ìsàlẹ̀
ma kori ki ma libu ki o bu yi o si mu si afa awon ti se yen de ma ile te le ngba ba yi o ti ku iwo igbe le fe lu ti o ni lu fun ni o de fi ku ta awon kan to fi gbeyin re mo gbogbo e lati ni tun wa a ba tun de bi aluru baba agbalagba e de tun jo a o tun lu gun si yin die tun jo pelu ojo ri e de lo pade olodum ma toni kun ajima a fasi ne pirai kuta esi ona ngudu pala pala bai na ala diniha wa ala dunyaha wa amniha wa amniha wa min babi aula an yakunu hum al mu'tamanuna ala da'wati wa shuhuniha tuma ibai fa ke awon fa lo ta bo kan pale si lori esin wa lori aye wa awon ni eni ipokan kan te bi a ni beru e won le ru won ni si wa emi ba fe mo bi awon ti n be n ta yi ki sa fa asa bi yen ko ko na ya wo si won bi ya wo wo lo bo un ba kan wa ya wo lo lo all lo lo a kon ti wo ko se ni bi wo ko ko ba ti eje na ìgbò náà sí ọkùnrin tí ọ̀rọ̀ ọba òun dẹ́fà ọkọ rẹ ní àbí ọkọ rẹ ìjọ àbò ọkọ ọ̀rọ̀ ọba à kí ló àkọlù tó ẹgbẹ́ lọ́fẹ́ lọ́fẹ́ nìyẹn àwọn èèyàn dúdú wà táàfún ọ̀ ọ̀gbọ́n ìlú ni wọ́n tẹ̀lé lọ́pọ̀ ẹ̀ ń fọ́ lójúmọ́ bóyá kòtò sọ sọ ọmọọrọ anọmọ ọmọọrọ ẹgbẹ ayé sọ ọmọọrọ ẹgbẹ akínníkì àà ẹmọọta bá ṣe bẹyí àwọn ọmọ tuntun tí ẹ ti bá wa bá yóò gbogbo nígbà ẹgbà lẹsẹkẹsẹ wọn fi bọ bá sọrọ ní ìsìn yóò dèlé tán ìyàwó ẹkọ náà táwọn afánu wọn ṣe é fọkàn balẹ sí inú ayé tó yẹ pé ọmọ wa rí bẹẹ tabalikẹba wọn ti alefọkànbalẹ si ni jaafa asepe kò wá sí nǹkan míì tí ó jẹsẹ tiwọn náà ló dá wà lọ gbogbo ohun tó bá lè mọ tó bá lè jẹ ọyìn tó lè tòmọ dá wà nísẹ wọn kókó kókó nǹkan bá wọ ọkọ ẹgbẹ tí kò dá fọkọ wọn àwọn afọ pàṣẹ ọbẹ ọdẹ máa dúpẹ ọdọ lọ ọkọ tiẹ nìyẹn bí bàtà lórí yóò dá lọnà se sùúrù o ó wá fojú ọkọ rẹ sùn wọn ni o pé ọkọ òun ìyàwó ẹ̀rọ kan ọkọ tiẹ̀ pátákì ó fi ṣe bẹ̀ lójúmọ́ so àwọn ìlúlẹ̀ fi ṣe bẹ̀ ni àwọn tábà rẹ sì láàrin ọ̀sẹ̀ sẹ́gbọ́ndẹ́nara pé nígbà tí wọ́n fi lè gbé èyàn lọ́la bí káfọ́ ìtọ́ tẹ̀pẹ́nu ọmọ yóò dìde ńlá wọ́n bá wọ́n bá lè dúdú pé ọkọ ó fi tó bá lójú ẹ̀ bájídé padà pé àtọ́kọ àwọn àfa àti bẹta ní ìsìn ọ̀pọ̀lọpọ̀ wọn kọ́ o sọ ìnàbà wọn ẹlẹ́karùn. kọ́mísán alùlámà wọn àlù ṣùrọ̀ àlẹ́dí iná tẹ́lìjìrì ilé ìmìlì ọmọ kìí jẹ́mi ìṣùú ni a wà mọ̀ sọ lé ìhà. àwọn àfa àgbọ́dọ̀ jẹ́ olùbádámọ̀ràn àwọn àfa àgbọ́dọ̀ jẹ́ olùbádámọ̀ràn gbogbo àlùmọ̀ ni máa lọ bá àwọn àfa ní gbogbo ṣe wọn láyé fáfẹ́ ṣe wọn fẹ́ sọ̀rọ̀ ni o wọn fẹ́ ṣiṣẹ́ ni o wọn fẹ́ ṣe nǹkan kan ni o wọn fẹ́ ṣe gbá ni o fẹ́ ṣàwọn ọmọ àwọn àǹfààní dípò ní kí n ṣe ṣé tí òfin ní yí lọ kì í ṣe láti lọ yìí mo ṣẹ́ lọ́dọ̀ wọn ní ń sọ o ní ń bá lọ ìṣẹ́kọ̀ o tó ni mo ṣe fẹ́ ṣe lọ́nà ìlànà àtọ̀ lọ́hùn tí òfin ní ìfowó sọpọ́ ni o ní torí ẹ̀ lọ báwọn lọ bí èlò ni àkójú fífá rẹtasọ̀nà lọ ọrùn ò ṣe tó wá rí igi tọ́jọ́ máa ta ọmọ ọpẹ ọbẹ̀ máa ta ayárin ní ọpẹ 500,000 yẹ ó lè sọ ọdún mílíọ̀nìyà kí lè tó sún mọ́bù wà àgbòdì wà àgbòrò lọ́rọ̀ òdòdó wọ́n bá lè fi bí ága máa ṣàgbà nínú iná owó lọ́nà tí ọba ti fẹ́ rámọ́ owó kó sì họ dànù
Ebi ba mi re ba ni ba ti eje bi ati brother mama yi e ba ni ba lo mo kai wo lo bo won awon alu sunna ti mo ju aye fun yin te bi gbe te ba le ngo ba ba alu sunna le ko ba isa ga si ti lo be si ti mo de to wa du wa ba wo won ko bo na won ko ni ntoro ka ni wo ni won ko pe lo ba ka ka bai ma ka ka bai ma ka ka bai Ebo ni gbe bo se bi. A lo je pe awon ti en beto iwa ah won fe ra ra ni o. Oda. A tu ba won fe lo ju si. A tu ba won se ki. A ba fe lo ju si. Mo ki ki da mo ba si ko e boga. Awon afa awon ni yustasharuna fi jami' masalihi al-umma ya ani lo ba mba fe ma mo ba to se fun gbogbo afa de fun wa ni mo fi diniha wa dunyaha aye re ni ajama ni ani lo ba fa min babi aula an yakunu hum ahlu shura fi da'wati wa qiyadati ah e o go bi e meji awon na ni o ye ka je o ba soro o ba dama ni o fi je ki afa to jo ndawa o to ti le ko mari e ma kaaye sinu wahala e pe pe lo bi ki wo so lohun ko to fe ri yin mo bi yin e to ti le ko yin ba ah bo da se le ba wo lo bo mi e idale ko ni e se fun won asiko ni a ma ri yin ori ki wo le ma ri ni lori e de ma gba fun won kan ko ba yin to pe o lo se lori na eh yes Olorun wa bayi pe o mo pe mo fun owo ah wa lai mo pe mo fun owo o ma dan dara duro ah era me se doku ema ja ma wa ko ja ma wa ko baba wa baba se wo ko ma ti le ni e o da na mo mo go yes mama e ba se ko ba se o ni di se ni ko ni Gbogbo tó lọ fẹ́ máa lọ sí. Máa lọ sí. Njọ́ náà fẹ́. Gbogbo olóhùn. Ọkùnrin ni ẹ máa tọ́jú ìyàwó rẹ̀. Ẹ bá ti níyàwó lé tó fẹ́ kó máa jẹ, kó máa mú rọrùn, kó máa ga, máa tọ́jú ìyàwó rẹ̀. Aláhàbọ̀ kébé. Máa tọ́jú ẹlẹ́hà rẹ̀. Máa gbé kẹ̀kẹ́ kẹ̀. Máa pàdé. Abájá fẹ́ kọ́ máa kiri kiri wọ̀ nìkan. Máa lọ bọ̀ ẹlẹ́hà rẹ̀. Máa gbé sókè. Man ta ta ko gbe ya bi la ko a ni ti ti o Allah mo go wo to ko e gede ye me ba ti se nbe ti a ma to wa wa ku gbe fi ya nja e ma wo ko je nuka ki aye awon afa lo ye ko je chiari ti ngwa aye ki ya da ha ni ya da ta ha ni ya da ye wa afa lo wa bi a asi mo ba ko ke ni si ti afa ba de se nti a nso yi o ah wo ma fe ko so gun ma to so oh wo asi yo ni tu ni eh to na ma je ma mu to lorun ni ko si to da to si afa ama se wo ni si afa ko ko ja deji dawa wal ilm al ilm wa dawa ta'lim wa dawa wa bo lori ibere to le jade bi kila afa o ma je mo ada tutoro ipo to bi mewa o to bi mewa elekefa ni adu to ni bere to ni pe ani fe sulenu sadisan elekefa al ulama hum a'immatu din wal imamatu fi din fadlun azim wa sharafun wa manzilatun rafi'a kama qala ta'ala وَجَعَلْنَا مِنْهُمْ أَئِمَّةً يَهْدُونَ بِأَمْرِنَا لَمَّا صَبَرُوا وَكَانُوا بِآيَاتِنَا
sina lokino. Ah, ele kefa. Awon afa, awon ni asaju esi. Awon ni asaju ni diesi. Awon ni won ni ola to tobi julo loke ibe. Wa sharafu wa manzilatu rafiya. Awon ni ko won o se fi gbe ipo kankan o ti ko president lo. Awon gbaju pa nile yo ba logbe lasari pe afa. Baba oba afa this is in Benin lati lai lai kisi pa ko lo ma do ba le fo ba ya yira yira lai lai ah o pa yo baba afa Allahu akbar o pa yo abi ko lu si fe dari ilu to fi ni yo ele kan le jo kotu ku se je di bo be e da ko si yo do baba ni Ah, so la gars, bande. Si on va parler à Simba. Tu vas dire que tu veux. Ah, voilà, c'est bien pour avoir bon. Bon va calé. Alors on sort pour aller be. Wa anna minhum a'immatan yahduna bi amrina lamma sabaru. Alors ni awon kan no ma Israeli ase won la saaju. Ya buna bi amrina won fi oro awon olohun mona won si fi ta niya sona la ma so baru ngba ti se suru ni o ko to ma ki ki ti wa se suru o to ba ma to ba ki o to fe lu wa se suru o kisu ke ke o le ke ni lu o ni bi suru o wa ka no bi ayati na yu ki ni na awon na fa won si ko ko da ya wa ma na Go kwa fa ti lo sadua ki fa won eyan ki sa fa Allah Allah ki oni ki ya ba tai ko lo sala fa amin to ba ja fa ki lo ta ki fa yi ara yi Allah ko ta fa ida Allah la ga ma bi fa ma bi na ma ba yi gro wa yi pe tai e ba ma ba yi ba ja yo je ba ka fa yi Allah Sallallahu alaihi wasallam. Sallallahu alaihi wasallam. Oso hadisi kan fa hadisi nda hadisi yihi. Nda no tuimisi. Iqra'ul Qur'an. Ana bi jama'a Qur'ani o. Was'alullaha bihi. E wa fi kikete ki Qur'ani bi Olorun. Bi Olorun ba se bayi. Nda ba ka. Qabla an yati ya qaumun. Yaqra'unahu wa yas'aluna an-nasa bihi. Awon yan kan bo. Qur'an ti nbe lo yin te yin ka be fi yoro ti bi da eyin ra won ma ka fun ti won Allah je ma ka tan wa ni ke yin o mu wa Allahu akbar ba fo lo re bi lo ka fun won Allah ma ma gbo eh ya se mo ka ile goji eh ni ma ko bere re won ke pe ni si mo ke pe mo o kan ni lo goji le lo goji so fun de leyin Olorun ni awon eyan ti won da emi Olorun ma. Se de se suru. Mo suwa da saju. Gbogbo eyan fa wa gbogbo eyan baba wa. Nitori imanu, tori imanu, tori imanu. Gbogbo ohun ti a n ba lowo yin yi ko ya ba nbe. Ara ta n ba ti oda ni pe a te fi n doye esin yi. Se esin ti Olorun yi abi esin ti yin baba. Ah, awon ti omo nkan kan pa ofin esin esin lawon le lo awon lo lase esin esin gbera yin sabe won te ba ja ibi awon ni ba pari esin ah le pas te ba ja te ba ja eh te ba so si te ba so si ah eyin o ba wa pari ja mo ah to lo lo ah se bo lo si sorry a baba ti wa ti won fi nkan yi le fe yin se bi an se lo nu lo do ye yin Allah se da won lo ba yin se pe ko si nkan kan mo ju bi awon na ni awon pase lo to mo tan dola won se won ju kan ma ti mo ki nu omo abajo se won se nti oda ke mo yin o gba si won pe ti se oda Allah
Eton toye doye ete kineka dine kagaruwa dine alakira dine eto je fitinatu a dine fitinatu a dine eto je fitinatu a dine ko baba yi baba yi baba wa ko baba yi fitinatu a dine to fi doye yi je fi doye yi ndu lo lo bayi won ni kini se afa lo bi gbe mo yo oro wa debe la fi so pe oyori bawo wal imama tu fi din tabtadi bi darurati al imama ta fi da'wa yo da fi be se ki be abrawa kun lo bi nasri ari no ar ko la bi nasri e para fi ni e pe to mo me no lo ja ni jaba mo wo te wo imama ni no kun la bi nasri be ni ka bi ma amin so la no lo amin e je to pe mi ase pe abrawa kun lo bi nasri la so pe o ko lo tun yo bi no Ọba kalọ baka kalọ siki. Wọn ta ka yi o, wọn wọ sibe o. Wali imamatu fi di tekitebi bi darura ali imamata fi dawa. Ali imamata fi dawa. Nje asaju lojo ona esin. Dada lo si. Pe e ma ja saju lojo ona esin. Dada ni kojo pe dada ma si. Asaju ni e o si dawa. La ye ti n pa won le Allah ora yo se bo won le won ti ta won awo omo be wa be gbo awon lasan na la ma ri yin ijo problem won won ri ri yin na ha be ba ri yin e ko da tun ni ha iyan ni se won lo dede e je lo mu 10000 wa aha se o lo dede iyan la ara won ya e lo mu 10000 wa Awọn kan si nbe, awọn ti bi ọkọ kale, ti n pepe sojo na anu ojojumo. Awọn fafẹ leti won lori won lofẹ ni. Ah. Won be pe yin lo nu boyan yan ti won. Lofẹ ni. Ofẹ ni bala, ofẹ ni bala. E ba bo, ofẹ ni bala. Yara si o, awọn na fe gbogbo aye yin tan ni o. Ah. Ofẹ pati won be ba, ofẹ pa aye yin kelele ni o. O wa lo gbo ni ko mi. O lo ko gbo e, o ko gbo si o. Ye de ko ba na. Ti e ba ori ye. Ah. Àwọn bọ́kọ̀ yìí ọ̀ká lẹ̀ ọkọ̀ sọ́jọ́ tó yẹ kọ́ bí ọ̀tọ̀ ọ̀là ẹgbẹ̀rẹ̀ wọlé bàbá kìí sọ kìí àtúwò kékeré tọ́lẹ̀ bẹ́ẹ̀. Wàmà dínú ìlàbí dáwà tí wàmà dáwà tún ìlàbí dì. Tọ́lẹ̀ bẹ́ẹ̀ wàmà dínú ìlàbí dáwà kò sí ẹ̀sìn ju dáwà lọ kò sí dáwà ju ẹ̀sìn lọ. Bí n bá dó mí yìí, gbogbo ẹ̀ tẹ́ bá fi láàká ìgbọ́ wa yé wọ̀n ta sọ yìí. Ẹ lè ṣáìsì everything sí. Ẹ lè bí sọ́dọ̀ sọ ẹ lè wọ̀n á. Ok, nígbà pé n já pè ní sí àfáàrí, títí dẹ̀ já àfáàrí, ẹ bá máa gbé wò sí gbogbo ọjọ́ mẹ́ta nìsí, ẹ wọ̀n wò lọ. Ẹ wọ̀n wò lọ sí ìtí mẹ́ta nìsí, bóyá pé ewu ẹ̀ bá ni. Ẹyin ni ẹ dáyọ lọ́dọ̀ ara ifra yín tẹ́gbogbo ẹ̀ báyìí àáfàá gbogbo yín yẹ tẹ́gbogbo ẹ̀ báyìí ṣe ìmọ̀ ní ń kọ́ yín ní ń kọ́ ma yín ní ń kọ́ yín náà. Ìdẹ̀gbẹ́ sì lẹ̀ rí gbà. Àwọn èèyàn máa bí wọ́n ṣe ń sìn kankan máa ń sìn yín. Ẹ̀sìn ti dàsà ní agbègbè agbègbè nìkan níbi ìsìn pé orí ní bá tó kọ́ ẹbí ìsìn yín o kàkàwọ́ pàdé pòròpó náà ni. O ti lọ́nà ni. Máa ní kó gbogbo ẹ tó máa dá àkó yàrámíà sànìsànìsànìsànìdè mo tún gbàdọ̀ pòròpò. Àfáàfà rẹ̀ bẹ́lù gbà ìbò rẹ̀ ti rí eléyìí kò sí o. Àfáà náà wọ́n tó wá pè ìgbà ayẹyẹ ọdún wọn. Kásẹ̀ ká yóò tó àwọn akẹ́kọ̀ọ́ gbogbo àgbáyọ̀ yìí. Torí kí ni o, ìyá ni lè máa fà yà kọ́lọ̀ ọlọ́pàá o, wọ́n ní.
Afeba bi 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 loka. Il est pas probable. Soit par Abraham dit ashhadu an la ilaha illa anta astaghfiruka wa atubu ilayk. Da. Alhamdulillah. Adugo fo Olorun. Ipe Olorun ba subhanahu wa ta'ala. To fun awon baba ni anfani lati le dawa lo adugo fo Olorun ba na. Alhamdulillah. Gbogbo ayama ya wa musulumi ti e wo wa kaakiri agbalaye awon baba wa lati ni ri Ibadan ibe ni a wa te fun wa bayi ni ibeere akoko temi gbogbo eyin ti e ba wo wa ati fi number sibe eyin ti e ba de mo number wa na e ba wa pin ni WhatsApp line wa o ti wa nbe direct call na o wa nbe lati beere ibeere lọ́wọ́ bàbá wa sheikh tajuddeen ayádàbí bàbá wa lágbe nílùú ìbàdàn ọlọ́run bá wa lọ́rọ̀ ni wọn ọlọ́run jẹ́ ẹ̀pẹ́ fún wa ọlọ́run jẹ́ wí báyìí wá pọ̀ dáadáa nílẹ̀ yorùbá torí nígbà tí a ṣe tọ́pìkì àtúgbàfà mi náà tí wọ́n jẹ́ gbòógì nílẹ̀ yorùbá yìí bẹ́ẹ̀ náà ti jẹ́ gbòógì nílẹ̀ nàìjíríà lápapọ̀ àmọ́ wọ́n sún sẹ́yìn wàláì bàbá sún sẹ́yìn bó ti jẹ́ mọ́ mìíràn àmọ́ lọ wá ní pé kí bàbá wa dá wa lóhùn bàbá torí tèmi bá ń ṣe program àwọn àáfàá wà lẹ́yìn tí wọ́n ń gbé ẹbọ gidi mo pè àáfàá kan láìpẹ́ yìí gbogbo àwọn èèyàn wò káàkiri àgbáńláyé àwọn tó bá ń jẹ́rìí sọ̀rọ̀ yìí wọ́n máa jẹ́rìí sí níbẹ̀ ìwọ tó bá ń wò mí tó bá láfààní àti gbọ́ program ọ̀rọ̀ tí mo fẹ́ wí yìí tó bá rí bẹ́ẹ̀ mo fẹ́ kọ́ tẹ yes tí ò bá rí bẹ́ẹ̀ tẹ no mo pè àáfàá láìfù gbé àáfàá mo ní problem àáfàá wa fi yé mi wípé kinní tí mo fẹ́ ṣe yìí o àfi káà bá mi gbé pèsè àwọn dẹ̀ máa ra àgbò dúdú láti fi ṣe pèsè nígbà tí mi àtàfà yẹn tàwa jọ ṣe debate kò mọ pé mò ń pò ńlá ní life program torí àwọn àáfàá ti bà kan jẹ́ alájì bàbá wọn ti bà kan jẹ́ ìgbà tẹ́ ẹ̀ ń bá wa sọ lẹ́ẹ̀kan nísìnyí ẹ sọ pé nígbà tí ìbàdàn lè bá papọ̀ àáfàá òun ní problem àáfàá tọrọ bá pọ̀ ní problem tó lè pọ̀ níṣòro tó tún pé kọlọmọ wá ₦10,000 wá ó tún dákú ṣòro ẹni tó ní problem tó yẹ kí àáfàá ràn lọ́wọ́ ibi tí nǹkan wá kù sínú àáfàá lẹ́yìn tẹ bá gbọ́dọ̀ pẹ̀tọ̀ ṣé ká máa jàsí jẹ ká máa wọṣẹ àwúre aláàjì ká máa wọṣẹ ìtajà kí àáfàá máa tẹ ẹ̀pẹ̀ wọ́n kírèmù pé ara ṣe àáfàá àbíkẹ́bá wa yẹn mẹ́sà akẹ́mọ̀kùn lọ. Ìwọ ni wọ́n ń pa. Ìwọ ni wọ́n ń pa. Nígbà kàbọ̀ ni pé kámẹ́ yé wa. Àwọn tí ó kú jẹ́ àáfàá gbà fún wa tí ó gbà wò àwọn náà làwọn fà á bà. Ìdí nìyẹn tí àwọn tí wọ́n fẹ́ ba ìsìnkú yányá fi kọ́kọ́ lọ yọjú kàtí wọn láti mú wọn dànù lọ́jú wọn mọ̀ nígbà yìí ló sáàbí ilẹ̀ ilẹ̀ mọ́ tí ilẹ̀ pé aláwọn ò lè ṣe láéláé kò sẹ́rì ìmọ̀ ránṣẹ́ ìmọ̀ gbẹ́bọ ìmọ̀ sígbẹ́rẹ́ àṣejẹ ọṣẹ ìtajà. Àwúre òṣòlẹ̀ òṣòkè gbogbo yẹn pátá ìdánásẹ̀tọ́ ni kì í ṣiṣẹ́ àfàràrà iṣẹ́ ìsùn ni kò sì yẹ nìyà. Alhamdulilayi jasa kuna xeera abẹrẹ wọn bala kí ọlọpàá sàn lẹ sàn ọlọpàá sàn lẹ sàn lórí. Gbogbo ẹyin tí ẹ ń wò wá ẹ lè gbowó nígbà láti béèrè béèrè àti pin nọmba yẹn síbẹ̀ direct call wa ó ti wà ń bẹ̀. WhatsApp kọ náà o ti wà bẹ ká gba ìbéèrè sí mẹta kó tó di pé a máa kúrò ní agbani orí ibi tí a wà yìí. Abẹ́lẹ́ wọn bala bàbá wa lágbé ní kọ́lọ́bà wa sẹ́ńdẹ̀ sọ lórí ọlọ́dẹ àríyínpẹ́ o ọlọ́dẹ àríyínpẹ́ àríyìn appreciate inú mi tó púpọ̀ pé tẹ́wọ́ gbà wá. Bákan náà kí o tó pé a ti pé ìgbìgbé máa wọlé a ti tán nọ́mbà yẹn lẹ́wọ̀ gbogbo ẹ̀yìn tí ẹ bá wà ní sinmi yìí WhatsApp kọ ni o ti wà bẹ direct call náà o ti wà ń bẹ so abẹ́lẹ́ wọn bala kọ́lọ̀ kò ṣe ní rọrùn bákan aláàjì wa ìbéèrè ìbéèrè torí ìkan ń lọ nílẹ̀ yorùbá ọlọ́dẹ àríyẹ pẹ́ àwọn olè má rí nǹkan
ita so yi nisin o n bi awon kan ninu won la n gbaje ni owo lenu awon won la n gbaje lenu awon awa ina ta da soro yi awa na ti seri alaji ko seri po seri an bori fun yari an bori fun ya ama a ibe ni a bori a ri ni ni pe ise afani ni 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 ana nigba yen ni ati tuba ati repent ama le ni ti afa mi wa te ba lo ba te yan ba ni soro ani pe akoko be na akoko se bori fun yin be ni won si se disi bayi won ni ki won lo de reja oro eye tu ireke adun won ni pe ara se islam na ni awon yan ti ko ni won ni ara se esin na ni so ara de te ba wa down be ni na e te ka da ki ni assalamu alaikum wọ́n pọ̀ láti dubai salamu aleikum. Aleikum salam alhamdulillah. Gbogbo ayé ń gbọ́ yín sá ẹ ti wọlé sá. Salamu aleikum salam. Wa aleikum salam alhamdulillah. Mo kí bàbá wa torí pé kí ni ìdí tí mo fi kí wọn ní pé impact. Èmi máa ń gbádùn program wọn gidi, mo lè máa ń fọ́nà program wọn. Torí aláàkọ́ ọdún bàbá wa ṣe ẹ̀mí gbogbo àti àlàáfíà fún bàbá wa lágbe lágbára ọ̀nà. Torí bàbá yìí jẹ́ bàbá kan tó jẹ́ pé inú èmi máa ń dùn ní tí máa ti ń wo program wọn. Wàhálà inú mi máa ń dùn. Kárí pé bí ọlọ́run yìí kárí pé rúurú mo ní bàbá wàhálà inú mi wà máa dùn ni. Oríṣiríṣi ni ẹ̀dúró tọ́ gidi ẹ̀dúró gidi àwọn bàbá tó kí wọ́n máa fi tọrọ lọ́dọ̀ ọlọ́run pé ìwọ́n gbọ́ jẹ́ sọ bàbá mi dirú àwọn bàbá gidi báyìí bàbá tó dúró tán ní ọlọ́run bá ò ní jẹ́kẹ́ ṣe síríkù ààyè ìlàgbà ọlọ́ irú mi yìí kí ọlọ́run jọ kó tún gbé ìjọlẹ̀ yorùbá torí tábà ń sọ̀rọ̀ nínú àáfàá tó jẹ́ pé àwọn àáfàá ẹ̀sìn tí wọ́n dún lórí kọ́là láò kọ́là ọ̀ṣù tí wọ́n bẹ̀rù ẹni bọ́ọ̀lì àfi ọlọ́run ọba lọ. Ìfàsì àti ìtàbá ń dárúkọ nínú àwọn 1-2-3 àti ìtẹ́bà jẹ́ 1-2. Torí pé kí ni ìfàsì ẹ jẹ́ báwọn ṣe lè tó tẹ̀ ẹ jẹ́ nǹkan tó jẹ́ pé à ń wò yìí. À ń wò yà rẹ̀ ń fi kò jẹ́ pé ń wò nìkan ọ̀rọ̀ ẹnu yín àti ìṣe sí yín àfi ń kọ́wọ́ àwù alẹ̀ tó fi ń kọ́ bá ṣe lè lùgbé sí ayé wa. Ìfà mo kí yín gan ọlọ́gbàá tó tì í ọlọ́gbàá wà pẹ̀lú yín lágbára ọlọ́. So nǹkan tí mo fẹ́ bèrè ni pé nǹkan kan ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá yìí ní àárín àwọn àpá àlùsùnà. Irú èmi tó mi ń pè yìí mo jẹ́ kan ní Christian ní mi tẹ́lẹ̀ ó tó ń pè mo kọ̀ bá ti Muslim. So alhamdulilayi ọ̀rọ̀ àlẹ́ mi látìgbà tí mo ti convert èmi dúró lórí pé àlọ́bí wí ọlọ́run wí. But nǹkan tó máa ń ṣẹlẹ̀ ó ti ń ṣẹlẹ̀ sí pé náà ọ̀ sí ìgbé lórí Facebook but ó wà fún ọ̀rọ̀ ní Facebook sí yìí. Àwọn ẹlòmíì tí yóò tí irú èmi ń sì yìí ọlọ́pàá ọba tó gbàgbọ́ yé tán so èyí tún sì ti kọ́ ẹ̀kọ́ ni. But àwọn ọ̀pọ̀ wà tó jẹ́ pé ó ṣẹ̀ṣẹ̀ ń ṣe sílẹ̀ náà ni. Aláǹgbá sábà. À ń gbọ́ àwọn ọ̀kan sálà àwọn ọ̀kan ọ̀rọ̀ àlùsùn náà. Àwa ń tẹ̀lé òòrùn kò tí ẹ̀ wá fẹ́ yé ẹ mọ́. Kò tí ẹ̀ fẹ́ yé mọ́. Mo fẹ́ kẹ jọ nítorí ti ọlọ́run. Mo fẹ́ kẹ ṣàlàyé méjèèjì kò yé wa. Ṣé ẹni tó ń ṣe kọ́là ọ̀la ó ń tó tẹ̀lé kọ́là ọ̀la kọ́là ọ̀ṣù. Ṣé òun náà ni sálàpù yẹn àbí sálàpù ó ti dàrú tòlẹ̀ sẹ́yìn pẹ̀lú mí ìmọ̀ tó fẹ́ máa fẹ́ gba ẹgbẹ́ àbíkọ́ wọn padà sí ojú làwọn síríkù tó ń ti ṣe tẹ́lẹ̀ ni ìrírí làwọn fún mi. So òye wá ẹjọ́ tó lọ́n fẹ́ ṣe ṣàlàyé
Ti master tun wa to wa ni koko yi
ni a tó gbà pẹ̀lú wọn tó ń se wáàsí lójú wọn yìí ń bẹ nínú ọrùn wa nínú ọrùn ní ká wà yìí ẹsẹ dọkọrin tẹlẹ wọn lójú ọ̀nà tó ń bẹ nínú ọba sí wà yìí tó ti bẹ́ẹ̀ tó a dùn pẹ̀lú wa a wá ń se lójú wọn gbogbo àwọn ọmọ yìí kò sí bẹ́ẹ̀ fún wa kò sí bẹ́ẹ̀ fún wa wọn bẹ́ẹ̀ kí wọn kàn tó kà bọ́ta náà nígbà tó kà so tó dé wàhálà lẹ́nu yẹn ọlọ́run àdó ti yẹ bí ẹ ti jẹ́ nìyẹn ẹlẹ́ẹ̀kejì tí ẹ bẹ̀rẹ̀ pé èèyàn lè tẹ́lẹ̀ ní ṣe ọlọ́run láéláé n tó lọ sọ fún àlẹ́ pé é gbogbo rẹ̀ gbàkà àtá ní àti ọkà yẹ kí wọ́n àrùn táyà ní ṣe ọlọ́run iṣẹ́ ọlọ́run dẹ̀ ṣe dáwọ̀ ìṣe náà jáde èèyàn fún pé afẹ́fẹ́ yìí ṣe wá sí òye báyìí lẹ́mú wa làlàlàlà ẹ bá fún lówó kìí ṣe aráàlú kó gbà àpẹẹpẹ yé báyìí lẹ́ẹ̀sán kátó wá báyìí ṣe wá sí àfa àtọ̀lọ́ nǹkan dáwà kọ́ mọ́ láti fún fújì fún wọn rí táyà ní ṣe ọlọ́run o à ń ṣe pàdé ọlọ́run ní ìṣe dáwà o pẹ̀lú ẹ̀fẹ́ ìgbà lójú òkú padà. Sàlámù àlékún à ń gbáyé sá ìlú ọ̀rẹ́ ti pè wá. Sàlámù àlékún láti Paris mo ti gbé. Láti Paris náà bàbá alágbé ní gbọ́yìn. Aláàbò hàn owó ẹ̀tà wọn ọba kẹta ọba wa tọ́lùbọ̀wá wa. Ọba Adẹ́dà òun ní má ṣe ẹ̀mí jù fún ẹ̀dá ẹ̀. Aláàbò hàn owó ẹ̀tà wọn alúbà mi fún yín ní ẹ̀mí gbogbo bàbá. Bàbá ojọ́ jímọ̀ ni mo máa ń tẹ̀lé yín ló fi tùmọ̀ ń bọ̀ nígbà yìí àgbẹ̀ tùmọ̀ ń fún kẹ́kẹ́. Gbogbo ìgbà tí bá ebi mi ṣe ọmọ Nàìjíríà ọmọ Bìnẹ̀ òdúbí nìyí. Gbogbo ìgbà tí bá gbé olóògbé ọlọ́run nínú abẹ́yìn wò. Ọmọ ọba Adébáwò abẹ́yìn wò. Ti bá rí ọkọ̀ bí tùmọ̀ ń falẹ̀ pé a ní àwọn bàbá nínú ẹ̀sìn Islam. Ọlọ́run ò ní bàǹkan ní jẹ́. Gbogbo ta ìjáde. Kò tí ì jókòó. Bárakàlá òfin. Ẹ máa ń tawọ ọlọ́run tàwọn orílẹ̀ yìí ó mú fi tí tóbi ọlọ́run gbẹ̀yìn. Tàwọn orílẹ̀ lẹ́yìn tàwọn orílẹ̀ tí ó máa di dúró èyí tó kò fi ẹ̀. Wa alaykum assalam wa rahmatullahi wa barakatuh.
yasakuna khaira call ibn tutu wole awon call yen gbe awon kan ni o la ke lo do mele assalamu alaikum wa alaikum salam ahla ba ka lati london gbugba yi gbo yi alhamdulillah ani asalamu ti baba wa ni baba lagbe ni olopo je pe wa alaikum salam amin inu waju wo se se ni ewa ko ni ama fa agba yi awon baba wa ina lo gbodo ma soro e daada e ma pe number yen direct tori olohun direct number ti wa nbe gbogbo te ba ngbo wa e je ki direct call yi assalamu alaikum iju wo da tin pe wa sa kaduna tin pe yo lati kaduna baba n kaduna gbogbo aye ngbo yin baba lagbe ni ngbo yin bayi olorun ba se dada fun baba amen inu mi dun lati ri baba loni o ati mo ri won amo lati bu won alhamdulillah olorun alaanu lo ba se agbara dokin amen olorun alaanu mi pa baba fun agbari amen gbogbo awon idaju ko ati be se nje ki awon eyan mo nje pe ni sunna tori teyan ba wo no biblia ko ni mo yi sunna allah ati ko ko ja mu lo awon na mo yi sunna beni amen seri nkan kan be ti mo ga ti babo mu ko ko ba se alaye le lori tori kini yen ìwọlẹ̀ yorùbá kò sì dún mọ́ wa àwa táàbùwọ̀ táwàálẹ̀ haúsá a ti fojú winá rẹ̀ dárí lọ́wọ́ aláàánú kọ́ mọ́jẹ kó wọ́jẹ yorùbá wọ́n gbé àwọn ìgbésẹ̀ kan táwà ń pè ní ṣíà ní àárín àmọ̀bọ́yá ṣíà náà wọ́n ń pè wọ́n bẹ̀ jẹ́ aburú bẹ nígbẹ kọ́nà aláàánú kọ́ mọ́jẹ kí kí nìyàn ráyè ìjókòó aburú gbà ní ọyẹ táwọn àfa wa kó ogun ó dìde sí olóró ọrọ ṣíà àwa múlé tí wọn ló jẹ àmàburú wọn bàbá. Àbáfọ́pọ̀ ẹ múlé tí wọn gbọ̀ngbọ̀ abẹ́ àgbẹ́dà náà. Amúlé tí wọn nílé haúsá ló jẹ àmàburú ṣíà bàbá gbogbo ẹni tí bá ń sọ wípé ṣíà mùsùlùmí ni ọlọ́run aláàánú kọ́ bá ní tóhùn lákẹ́ onítọ̀hún sí i àbúrò aláàmọ̀ṣe fúnrú wọn torí tẹ ẹ bá tún bú wọn gan bí ìgbà tó yẹ pé yàn lè tètè náà ènìyàn tó lẹ́yìn àdúrà tọ́lá burú bẹ níbẹ̀ tọ́lá aláàánú bá sì gbé ogun ti ẹni tí bá ń tibanko àwọn ṣíà iṣẹ wọn ni pé wọn kò kọ máa bú àwọn sọ àbà ni lẹni haúsá ta bá bẹrẹ sísọ fún ìta àfojú rí nígbà bìtínà rẹ ṣẹlẹ bá dì ọlọ aláàánú ni máa gbé bìtínà kò gbó gbúgbú ẹni bẹẹ náà fi ń bẹ lọhùn kí lọmọ ṣẹlẹ ọtíkárù náà bẹẹ tí wọn fojú winá rẹ ọlọ aláàánú ni máa gbé bìtínà rẹ dìde lọgbó gbó àwọn tí wọn sọ àbà aláàánú olóò ní máa gbé fífún ní ọba gúúsù àbá ọlọ́ọ̀ fúra ọlọ́ aláàánú ọba àti bàbá ní àbójúkọ yín ọlọ́ aláàánú ó ṣe dáadáa àti gbogbo àkọjọ́mọ́ àti ń bẹ lọ́dọ̀ yín àti gbogbo àpárí ìṣúná ti ẹgbẹ́ déédé ọlọ́ aláàánú ọmọ ọkùnrin yín àbúrúkọ ò ní ṣe yín àbúrúkọ ò ní ṣe yín aleykum salaam wa rahmatulahi wa barakatuh. Bàbá sọ̀rọ̀ lè ṣíyà wọn ni kẹ́bà wọn sọ̀rọ̀ lé gbogbo ti wọlé ìgbà ó kẹ́bà gba àwọn ìjọba náà mọ́. Bí bàbá ṣe sọ̀hún àtúntí gbọ́ yé bọ̀ ṣe bí ebí a ti ka ọ̀rọ̀ ń pa wọn. Àwọn sáláfí tí wọ́n sọ lẹ́ẹ̀kan ibi a ti máa bẹ̀rẹ̀ náà nìyẹn. Ìgbẹ́ ti máa bẹ̀rẹ̀ náà nìyẹn. Pẹ̀lú ògbó ọlọ́run ní ìdáhùn sí tí bàbá sọ á bẹ̀rẹ̀ tuntun máa ṣiṣẹ́ lórí ẹ̀ takuntakun ẹ má gbàgbé àdúrà lóògbé ọlọ́run ọlọ́fà sí lóògbé ọlọ́run gbà. Ẹni ẹ ti bọ̀ lẹ́tọ́ lè kókọ́ tì ní. Bákan náà bí ètò ṣe ń lọ a máa fẹ́ kí adúgbò pọ̀ lẹ́ẹ̀kan sí tábà ti gba láṣikọ́lá rẹ̀. Afẹ́kọ̀ọ́ alágbèrè kọ́ máa gba àwọn ìyá wa nímọ̀ràn àwọn tí wọ́n ń lọ́dọ̀ àwọn afáàlẹ̀ yẹ̀mí wò
awon ti won si lo le gbose taja ti won ni mo olohun lokan mo ti won ni mo olohun lokan pe olohun oba la lo je ki awon ma ta ke se nikan a fe ki e ba wa gba won ni amona iye awon ti won lo ti won si lo do won na e ba bi sa wa ale sa la lati london gbo yin gbo aputo na a mi be ni pe baba wa ko fa gba kaaji mo ka fun won lo kaaji ni won se un o lo ba yo na o se apa o mo lo je pe fun a o a ma pinne sibe nisin fa lo se le zo za mo lo fera ya za ko lo fera amin lo ba ni so ni now e se do won ni awon ni ja kan ti baba to isala wa je ke ba ta ba pa lo ta gba akanti baba inshallah akanti baba sibe ati pinne sibe eh abere bere la kan ese bi be e ba wa fun awon ti won lo so da won afa ile ye mi wo ese ese ni amara atawa ya ata baba atawa laji ese gbogbo yin mo fi tegbo wa ima lo si ile ye mi wo da o ti e ba ni e ni so wo yo kan te fi lo mewa le bi bo o Olewo esima follow wa si wa an so gbo awon alaye lori awon oro yi o bi pe gbogbo omo niyan ma nba re ni position ti yo ma bi e pe de won ni nse inon kan meji tin be wa ju mi islam ko ani ta se a ni de amon lori baba kan eyin baba te lo yin ate lo e ma lo be ma eyin na ni eyin na le n fa oran si ra yin lo ba se so iye ma je le yo ko ma je to lo to ni pe o to ni te gbe lo o to ni te gbe lo e jo fun lasi ti de be ye ile baba la o te de be baba la wo to fa fa bo to se musu islam bo ju baba la wo to fi kristian bo ju baba ko fi e bo ju gangan bo ju iki meta te pisi na ni ye e je facility n be fun e ma jojo yin lo tupe e de le re e de de be yi o wa da ko baba yi o da ko ya yi baba baba yi mama mama yi mama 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 yi baba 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 e ga o ma se pe e lo be le yi ti ba si ma o so asi fun yi pe loko yin e ma lo be yi di ona kan wa nbe njo ni 19 bandi kan ẹnà bẹẹ lọwọ tó kù mbẹ kò sọdọ tó ò sí mbẹ gbà yẹ ẹ má di ọjọ yẹn lójú kò sí ọbẹ tó ń bẹ yẹ a sì ní bẹrẹ ẹyin tẹ ẹ lọ béèrè lọrọ baláwo ẹ lánjànú kan tọrọ ndàmà yín èmi tí mò ń sọrọ mo ní kan àwọn àlùfáà wa ètò wà nílá ẹ mo ní kan bàbá àgbàdókè ọfà mo ní kó bẹntí mbẹnu lé ní kan ẹyin tẹ ẹ gbọ mi náà ẹ mú kọ kan lọ. Ọlọ́run àdámọ́ ni ọlọ́run àdébùsọ̀rọ̀ ẹ̀fọ́ wa àwọn àǹdànú ìkẹrẹ yẹn fún ìsọ̀rọ̀ ẹ̀wà ọ̀tá wa ni wọn ìkọ̀ọ̀kan tó dámọ̀ wa mu ọ̀tá ni ọlọ́run sì mọ̀ fún wa láti fẹ́ pé àdánwò ayé nìyẹn tó babaláwo náà ní àǹdànú tọ́lọ̀ dámọ̀ ó sì tún wá tún lọ introduce àwọn àǹdànú mi ìjọba ẹ̀ máa lò fún sẹ́ẹ̀ rẹ̀ tọ́sẹ́ sẹ́ẹ̀rí gbogbo àṣírí yín pátápátá làǹdànú ti yín mà gbogbo ẹ̀ ní ọlọ́dà lóòdù fún àǹdànú babaláwo tẹ́ lọ́ba pé níjẹta ẹsẹ̀ báyìí níjẹrin ẹsẹ̀ báyìí ẹni báyìí ọba yídà ẹni báyìí ẹba àjà ẹni báyìí ó ṣe kí nìkan gbogbo àṣírí ọlọ́dà lóòdù ẹ̀ fún wa ìyẹn bàbá ni babaláwo wa ń sọ ọ́fẹ́ yìí ti ń kà fún yín yàrá orí ìnà kò rí nǹkan ló sí àṣírí yín fún àjànú babaláwo kálẹ̀ tó bá jẹ́ pé orí àjànú kankan sẹ́nu wọn o ọ̀pọ̀pọ̀ náà ní lu àbámọ́dá o ẹ̀yin tẹ́ lọ wo sẹ́nu lẹ́sàn-án ti ń bẹ láṣírí yín o ọ̀pọ̀pọ̀ wọn ọ̀fẹ́ kan ní àjànú tó nípa tó bá wọn yọ̀gà bẹ́ẹ̀ pé sẹ́ ẹ̀lẹ́yìn púpà ẹ̀ka a ẹ̀lẹ́yìn púpà níbo ní ń gbé owó sọ́kùtì ń gbé ilé màá tó ilé màá tó fún àwọn àbámọ́dá kò bá wọn ẹ má lọ bẹ̀ má ọlọ́run tó bẹ̀ àwọn tẹ́ lè fi gbọ́ ọlọ́run wà dáadáa
Intéka se ni pe eyine e ma jole ole lo poropo na ka du kuro ka di ko ma ba mbi ya ka da ole lo poropo na o ro muslim man sun muslim e sun pule ama sun lo ro ni o sun du pe gojuma ah isma sun ro ni pe o gun na fi di lo ni lo lo sun na fi la na fi la so to to ru gangan lo o ma fo ru le se na fi la ma so ko lo to fe to ro so fo a ti to fe o ti tan Allah ma kada lo ma se to ro fe ti tan mi o gbe ni e ma lo ma o Alhamdulillah, salam alaykum ati wale sa. I believe that you are going to be a good person. Ọlọ́ba kí ó bá a ṣe ń bẹ́ kọ́lọ́ májẹ̀ orí àpadà tí a burú mọ́. Àti ẹ̀yà àti gbogbo ọmọ ọlọ́ májẹ̀ orí àpadà tí a burú. Bàbá Akamọ́lá gbogbo ẹjọ́ ìbéèrè kan mo fẹ́ béèrè. Ẹjọ́ bàbá, ǹjẹ́ àwọn ṣíà ìjọ mùsùlùmí ni wọ́n àbí wọn kì í ṣe mùsùlùmí? Torí pé àwọn kan sọ pé káàkiri sọ pé ìbọn ṣe mùsùlùmí. A ní àwọn nǹkan tí ọ̀rọ̀ ti dé tàbí sọ pé ẹnìkan ṣe mùsùlùmí. So bàbá kàbí wọ́n sì sọ̀rọ̀ pẹ́lẹ́ ẹ̀ka pé àwọn ṣé àwọn ṣe mùsùlùmí wọn ṣe mùsùlùmí wọn. Torí àwọn ìṣe sí àwọn ṣíà tẹ́lẹ́gbẹ́ tí àìsúró tí ọlọ́run tí à ń sàkálà àti tọ́lọ́run bá ti àdára ní sàkálà ń bẹ́ ká mọ̀. Àwọn ìṣe sí wọn ó ti ń ka ko àwọn ohun tí ọlọ́run bá rí ohun táwọn bẹ́ẹ̀ táwọn ti sàkálà wọn. A sì sọ̀rọ̀ lẹ́ẹ̀kan àbọ́dà àdókò láti France. Wọ́n ní àtàrídì tó kò ní fìdí múlẹ̀ dáadáa nílẹ̀ Yorùbá. Tẹ́bọ́dún sọ̀rọ̀ nípa àtàrídì náà kò sí táà ń sọ di pé láàṣì láàṣá ìlọ̀lá Muhammadu Rasulillah sallallahu alayhi wa sallam. Torí pé tá a bá sọ pé láìlá ìlọ̀lá yóò ní àjùmọ̀ sí Mùsùlùmí. Tá a bá sọ pé Muhammadu Rasulillah sallallahu alayhi wa sallam yóò ní àjùmọ̀ sí Bíbíà. So nítorí kí ni àwọn ṣí àjẹ́ mùsùlùmí wọn àbí wọn kì í ṣe mùsùlùmí àwọn ìṣe sí wọn sí àwọn sàhábà nabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Wọ́n sì ń tẹnu mọ́, wọ́n sì ń sọ pé àmọ́jú ò ṣe ìfẹ́ràwà mìíràjì. Wọ́n kì í ṣàmọ́jú wa Muhammad Sallallahu Alaihi Wasallam ṣe ìfẹ́ràwà mìíràjì. Wọ́n àmọ́jú ò ní sáàmì. Lẹ́yìn rẹ̀, ẹni tí sọ gẹ́gẹ́ bí àwọn àfáàwà Islam ṣe máa ń sọ àwọn àfáàwà ṣe àkútú bí àwọn àwàbáwá ìwà ẹlẹ́yà pé àtàwọn bẹ́ẹ̀ àti ṣe yunus akóyede wọ́n tún máa ń jẹ́ àwọn ilé kan sọ ìwọ́n tún ń jẹ́ kó yíra pé àwọn tí à ń pè ní kìrìsìtẹ́nì lónìí pé àwọn kọ́ ni kìrìsìtẹ́nì pé kò sí kìrìsìtẹ́nì máa nínú tó torí pé tí ń jẹ́ kìrìsìtẹ́nì tí wọ́n ń pè láyé kìrìsìtẹ́nì láyé gbà yẹn wọn ò sí bẹ́ẹ̀ ìbéèkà máa ń bèrè ní pípa.
àwọn tí wọ́n ń ṣe ní àwọn dáhùn sọ̀rọ̀ kí sẹ́yìn oṣù ta ni wọ́n nígbà àwọn ọmọ orí tí wọ́n gbé àwọn kìrìtẹ́nì wáyé a sì mọ̀ pé ẹ̀rí ṣiṣẹ́ kù lónìí táwọn ọkọ̀ máa ń sọ pé kò sí kìrìtẹ́nì wọ́n lónìí pé àwọn tí wọ́n wà láyé ní ìṣẹ́gbẹ́ kan kì í ṣe kìrìtẹ́nì àwọn tá a wá pèrú kìrìtẹ́nì lónìí ta ni wọ́n ìròyìn wọ́n ti wá. Ìbéèrè tẹ̀gbèrè láti yẹn nípa ó ṣe kìrìsẹ́tì kò ṣe kìrìsẹ́tì yẹn. Ẹ rí pé tọ́pìkì wa akọ́bẹ̀ pé kí ni iṣẹ́ àfa. Kúẹ́ṣọ̀ tẹ̀gbèrè láti yẹn. Kúrásọ́pẹ́lá kò dín nìkún wọlé dín. Ẹ fi àwọn yóò lẹ̀. Èyí tó wà nínú àwọn ọmọ ìyá wa tí wa ta fẹ́ ṣàtúnṣe yẹn èyí ló jẹ wá lógún. Ìyẹn ni ẹjọ́ bíbélì tẹ̀gbèrè láti yẹn. Ẹ jẹ́ kí wọ́n dáhùn kúẹ́ṣọ̀ méjì tẹ̀gbèrè síwájú. Ọlọ́run ọba alákòóbá sẹ́ndẹ̀ sàn. Sálàmù àlẹkùn. Ẹ ṣe ìyàsábọ̀ ọlọ́run ọba ẹ̀rọ. Kálukú ní ọ̀rọ̀ ti kún ní tẹ́lẹ̀. Tí wọ́n bá ti di àsìkò tí kálukú bá láǹfààní àti ìbéèrè náà ni máa ń fà kálukú máa ń kú síta. Ọlọ́ba sẹ́ndẹ̀ sọ̀dọ̀ ni. Lóògùn ọlọ́run gbogbo ẹ̀ náà ni ọlọ́run pa lórí ẹ̀. Ìṣẹ́yìn síà ní sókí ìdáhùn sí síà ní pé ìyẹ̀wò bí mùsùlùmí ní síà. Níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ìyẹ̀wò bí ló wò wípé agbára ti dé fún islam nílùú Madina. Àwọn òjò yọ gbọngbọn mọ́ kúrò sẹ́yìn tí ń gbé islam. Ní àwa wọ́n wá gbọ́n islam wà wọ́n gba islam. Wọ́n gba islam. Wọ́n á ń wò wípé gbogbo ọ̀nà wo làwọn gbà tó ní islam kúrò ní islam fẹ́ pé àwọn ọlọ́kàn máa ń sin islam lásán ni. Wọ́n á lè ṣàkàtà níwájú ọlọ́run. Àwọn ẹni ń pè ní síà. Ọ̀tẹ́ ẹ̀sìn pẹ́yẹ́ ní síà o. Anábì ti sọ kalẹ̀ pé wọ́n ń bọ̀ o. Tẹ́ ẹ bá wo ti jẹ́ síà. Gbogbo ti jẹ́ sìn ní wọ́n rètí nílẹ̀ gbogbo ti. Ara síà ara ṣẹ́ ìrora ní kánú ọdún ṣàbí lẹ́kọ̀ọ́ àbá kúrò nílà ánì. Àwọn olùfọ́ ọ̀sìnkúrù mẹ́rin ká ní tí a máa níjọ́ fi ẹsẹ̀ rẹ̀ nílẹ̀ kó tó lọ wípé gbogbo ẹ̀yìn ìjọ mi o ní tí àwọn mẹ́rin yìí bá ti tọ́ ti ṣe ìmọ̀ọ́sẹ́. Lákùnrin bá nǹkan jẹ́ ẹ bá lẹ́fẹ̀ẹ́ bá nǹkan jẹ́ tí ó sì ní pé ìrẹ́ bá lẹ́kàn jẹ́ nìsín á mọ̀ ọmọ lé nǹkan mọ́ra ni kó lè lé bàjẹ́ á lò ń dìjà ọmọ inú ilé yẹn wọ́n wá lọ rèé mú ọ̀kan nú àwọn afúráfọ́ ọ̀sì bí ti ṣe alì wọ́n lọ pé àwọn mọ̀lì ti alì ọ̀rọ̀ wọn rárá ìpinnu náà gbé wọn sẹ́ kódà ó ṣe bàbá ńlá tó ń kíá fún. Àtọ̀rọ̀ rẹ̀ tẹ̀ nígbà yẹ. Wọ́n bá ṣe pé dáwọ̀ bákẹ́rì léyìn Umar léyìn Usman Bọ́jàlá àjọ. Tábàtì léyìn Wọ́mẹ́tẹ̀ ta tọ́ mú ẹ̀sìn kí ló kù mọ́ jẹ̀mọ́. Ẹni tá ti mú ọ̀rọ̀ náà kì í gbọ́ fẹ́ràn rẹ̀. Wọ́n kàfẹ́ ti jà náà ni. Ìpìlẹ̀ mẹ́rin ta ní náà nìyẹn wọ́n lè rẹ̀ àti wo. Lẹ́ẹ̀fì máa gbọ́ lẹ́nu sí àtọ́ gbogbo ọtí musa bẹ ń pata sí àní wọn gbogbo ọtí musa bẹ pata sí àní wọn ṣùgbọ́n wọn máa ń pè nílẹ̀ yorùbá ẹ̀yà tí a yàtọ̀ díẹ̀ gbóore ṣe ń bẹ nínú bí níbí ń bẹ nínú oore yorùbá ṣòro bá jà haúsá àwọn ẹ̀yà haúsá lọ́wọ́ ní sànú wọn one way traffic la wọn. Wọ́n wé tráfìkì làwọn àwọn ọ̀kọ́ náà tí ò bá kọ́ náà. Wọ́n wá ń dọ́gbọ́n sílẹ̀ Yorùbá wọn ò gbọ́ra wọn ní síà. Wọ́n mọ̀ pé iná ó gbìn mọ́ àwọn. Kódà ní kọ̀pẹ́kọ̀pẹ́ yìí ni ẹ olórí ẹni tí ń búṣà abé níjẹta mọ̀ ń gbọ́ lẹ́nu ẹ̀ tí ń pé mùsùlùmí ìsìláàmù ojú méjì lọ. O ní Ahlus Sunnah àti síà. Orí tí wọ́n ti jẹ́ ọ̀jẹ̀ Ahlus Sunnah àti pé síà ni ẹ́.
si akere ko da o o so na ni o be si a si o da iro ni pa o awon si agagan ni an be se ron gagagagag pelu e to so mole awa ti ere ya re yi ise si a lo ru se ye ima busa be ye si o ni kankan mi ise won ni ye akomi won ni ye mata mo ya busa pelu nko olorun ba do ti yin e ni ri wahala ilẹ̀ yóò bọ́ sí ní wàhálà ẹ mọ nǹkan ẹ̀ ń sọ ẹ mọ gangan pé ẹ fẹ́ wàhálà bíi tó ti níbẹ̀ rọ bẹ̀rẹ̀ yóò kú di haúsá lọ ṣùgbọ́n ọ̀nà ìjọ ṣẹlẹ̀ bí n tẹ́ wá ta ológbó yìí á tún wá máa pariwo gbogbo àwọn afáàlú náà sì ń gbọ́ báyìí ní sàn ń gbọ́ pé kágbógun ti súnà ní àárọ̀ yìí inú béèrè tẹ tí àwọn èèyàn béèrè tó ti kókó jù ọ̀kan bẹ̀ nìyẹn ọ̀rọ̀ tawhid ọ̀rọ̀ tawhid so kò bá nífẹ̀ẹ́ ọlá kó sàlùkù àmì ẹ̀fọ́ wa àbúrò tẹ́ pé ọlọ́mọ tó ti yẹ o àwa tí a ní pè náà ta fẹ́ pé ọlọ́mọ tó ti wà náà gbogbo gbogbo wa ní sàlùkù sanu yìí bá hàrùn la pàtà ìlà bèèlà. Tá jasakun la kaira abẹ́rẹ́ wọn bá náà kí ọlọ́mọ wa sọ bàbá wa ní ẹ̀sùn lóore. Amina amina. Ọlọ́mọ kò tẹ́ kí ati pe ni pe eda wa lo alhamdulillah ta saukun la khala le kan si alo ta re baba gbo ba wa ti aba wo wa e ba wa share program da da gbo ba olori re e da ba wa te lo fa like ba kana brother wa lati london ti won bere pe kan ba pin number sheik wa lati ni sibe won ti pin aka number won sibe o pe ba be so wo si won abele won ba la kolo je ka ri pe o kolo je ka ri pe o ti pe lori ti da da ọlọ́run ti kẹtàn sínú súnmọ́ kẹtàn kẹkàlẹ́ ọgbà kan wọ́n ṣàdá gbogbo àwọn ìpàpátá ọlọ́kùnkùn àwọn àṣẹwọ́n tẹ́lẹ̀ lọ́wọ́ wọn kálẹ̀ àpàlà àgbàrọ̀ lọ ọ̀rẹ́ tó gbẹ lọ gbogbo àwọn olórílẹ̀ ta jòkó ẹ̀ka kẹtàn pé jasakun la kaira jasakun la kaira fi dunuya. Àwọn èèyàn tí wọ́n fẹ́ dà láṣẹ, tí wọ́n fẹ́ sọ̀rọ̀ kó sì máa ṣẹ, tí wọ́n fẹ́ ṣàdúrà kó ṣẹ, orí ọkà orí eré náà ń lò pẹ̀lú olúgbòhùn náà sì fi ń gbáyé. Tẹ bá fẹ́ dà láṣẹ, tẹ sì fẹ́ sọ̀rọ̀ kó sì máa ṣẹ, tẹ tún fẹ́ ṣàdúrà kó ṣẹ. Súnà tánà bí ní ẹ lò àwọn ọ̀nà tánà bí là ní ẹ mórílé. Ọ̀kan ṣoṣo ọlọ́run ní bẹ́. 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 Kò má sí ewé, kò má sí ègbò, kò má ṣàwùrè, kò sí gbèkúdé, kò má sí ọgbọ́n, kò má ṣàbùyẹ, nípa kádàrà tó lọ́n ṣètò lórí ara ààyè ọmọ àdámà. Láìláha ìlàláhù. Ọ̀kan ṣoṣo ọlọ́run ní bẹ́. Láìláha ìlàláhù. Ọ̀kan ṣoṣo ọlọ́run ní bẹ́. Èmi ò ní bá wọn ṣẹ̀bọ mọ́. Èmi ò ní bá wọn ṣẹ̀bọ mọ́. Mo nígbẹ́ bẹ̀rẹ̀ sínsìn ààrẹ bọ́ ni. Èmi ò ní bá wọn ṣẹ̀bọ mọ́. Àrìmọ́lẹ̀ṣẹ́ ààrẹ bọ́ ni. Èmi ò ní bá wọn ṣẹ̀bọ mọ́. Àsokọ́lẹ́ṣẹ́ ààrẹ bọ́ ni. Èmi ò ní bá wọn ṣẹ̀bọ mọ́. Mo ní yí yẹsẹ wòṣẹ ààrẹ bọ ni. Èmi ò ní bá wọn
se bo ma ani o ka ta ja se are bo ni emi o ni ba wa se bo ma ni o ka ku sarin are bo ni emi o ni ba wa se bo ma ori se bele lenu se are bo ni emi o ni ba wa se bo ma betu betu nko are bo ni emi o ni ba wa se bo la ilaha illa allah o ka so so olohun ni nbe emi o ni ba wa se bo ma emi o ni ba wa se bo mo ni ifun pa nko are bo ni emi o ni ba wa se bo ati wi pe onde ni badi are bo ni emi o ni ba wa se bo ma mo ni osun osogbo are bo ni emi o ni ba wa se bo ati wi pe agema ni jebu are bo ni emi o ni ba wa se bo ma mo ni osogi yen ko are bo ni emi o ni ba wa se bo ma tori osi abo ke are bo ni emi o ni ba wa se bo ma mo ni oke badan se are bo ni emi o ni ba wa se bo ma mo ni pipe sege are bo ni emi o ni ba wa se bo ma osi awe bi falaboyo o ti daju pe are bo ni mi ni se be ma oba lawura wa forije ni motituba mi ni se be ma oba lawura wa forije ni motituba egungun si se ni le yoruba asani sugbon ko besin mu sango bi bo ni le yoruba asani sugbon ko besin mu ifadi dani le yoruba asani sugbon ko besin mu ikunle kikini ni le yoruba asani sugbon ko besin mu jitapin ni manu fa laboyo asani sugbon ko besin mu eboni eje akiyesi eboni eje asora fun eboni eje akiyesi eboni eje asora fun osun so ogboni le yoruba eboni eje asora fun ifun pa nko ni le yoruba eboni eje asora fun onde ni badi ni le yoruba eboni eje asora fun sebele lenu se ni le yoruba eboni eje asora fun asije abiwere ni le yoruba eboni eje asora fun ose awe bi ni le yoruba eboni eje asora fun biba wa gbe yose ni le yoruba eboni eje asora fun eboni eje akiyesi eboni eje asora fun.